loju kana bayi ibi ti ti rin le gbogbo ojojumo ni abadugo yi na ko ma ni ogoji odo won wa wa ni be won wa ma na ati woluma mo sa ku seri eni ko wonu ru yusa udo fada yusa olorun wo badanu ti ran olorun si afa be ni afa toni osi asi toni osi na ka ni ori da na bi olorun won da ri bori gbogbo yabara pa won anabi tọlọrun ranse nu to ku seri en afa toni osi na ka ni toni osi asi pe kile won lo da won afa won ko na suleimana ayo ali mayuku yatini bi arisi ya kabila ayatuni muslimina kana ifiritu min alijini ana ati tabi kabila ataku mami makamika wa inni alayhi la kawi uni ami wa kala lazi indahu ilimu min alikitabi ana ati kabi kabila ayarta ilayka tarifuka falamma rahu musalazina min kabulikum أيام ما دودت فمن كان منكم مريدا فمن كان منكم مريدا أو على سفر فعدة من أيام أخر وعلى الذين يتيكون طوى خيرا فهو خير له وأن تصوموا خير لكم إن كنتم تعلمون وإن يريدوا أن يقدروك فإن حسبك الله والذي أيادك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لا أمكن ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم صدق الله العظيم لا لا إله إلا الله إلا الله محمد رسول الله رسول الله بسم الله إيمانا إيمانا نعوذ به نيرانا نيرانا بهم يا علي على يوسف طول عمر سليمانا بهم يا علي على يوسف طول عمر سليمانا سليمانا بهم يا علي على يوسف يا يوسف فاتل ما قل قل قات من ما سوا فانا سغلاك بلا فلا بلا سات كم سكيم ولا علي رب العالمين وارب عبد تماسفو والسلام على المسلم عبد الله رب العالمين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق ولا آتي بما سبق ناظر أكبر أكبر هذه لا صراطك المستقيم
وعلى آله أكا قدره ومقدار العسيم أديت من لك يا رسول الله أكي علوم أي النبي ومحمد عليكم يا نولون وتانوي كوبا شيكي أحمد تيجاني مولانا شيك الحاج إبراهيم نياز شيك أبو بكر الصديق المسكين بالله كوبا بابا صاحب ولاية الكبرى فضيلة شيك آدم عبد الله العروري تقامد الله برحمته آمين كبابا ومرحوم مفتر كبير فضيلة الشيخ كمال الدين الحدب اللهم ولا أبو بابا تدرك تترفون Gaga basi mamati wapwe radi Allahu ta'ala anihumo Allah wa jazahu mini wana hasana kudu hadisi digusu toliza mima bigunu zingadiza bizunina walilori yo aburu Shidikaza Walidi Baruku Mambina Bana Walidi Tarokba Alabiyoni Gijikwa Minuli Ilimi Wa Irishadilana Wadamba Tarokalina Suma baba loke gire jaduna Suma baba loke gire jaduna Suma rubo imamu niwiridi Bili lori mini hulili asirarina Marijali bina uba Sumaru bo imamu niwiridi Bili lori mini hulili asirarina Marijali bina uba dao Mao Siruna Mahu Akiwa Siruna Watijani Likutubu Dumma Likaulahi Rabbana Jasili Jemiya Hasana Abugi Umura Likawzi Azabadao Wala Rabbana radiyallahu anhu minhu anna hasana Olorun Musa mulade agbun ta se iba won enere ti won ti lo Olorun ola won lodo Olorun gbogbo ati ape ntori oro Islam Allah je ki Islam o gbe wa. Amin. Al baraka ala nabi wa Muhammad sallallahu alayhi wa sallama. Aki awon imam wa. Allah fadila til imam Said Muhammad al. Allah jari yin pe o. Amin. Al baraka ala awon Olorun. Amin. Gbogbo atun ti lo aye na siwaju Olorun masaya fi won. Amin. Allah nabi wa Muhammad sallallahu alayhi wa sallama. Wala to do imam e karibu gbo awon mufasirun Sheikh Muhammad Jami Ali Mashaun Alhaj Muhammad Said Folon His Royal Highness Olotof Oto Awori Land
His Royal Highness Alashe of Ilashe Kingdom Alhaj Abdul Wasi Erinle Ari Adini of Ansaruddin of Ibesa Land Imam Hanafi Adisa Alhaj Muhammad Solihu Akomalafe Ya Adini General of Ibesa Land Alhaj Asilifa Magaji and others. Allah wala gbugbu awon ti won da ko yi o fi kare gbugbu awon ti won da ko ti gbugbu a je ni apanle apanle olohun to wa lare ni kokan olohun ma mu ko nbe amin wala tanabi wa muhammad sallallahu alaihi wasallam alfawa to se kalmat tarhib alfawa muhiddin Allahumma masa Muhammad Raji Allahum kara al baraka amin al baraka Allahum yo Allahum amin ko si je kemi ogun amin e bo Allahum ti Allahum bo na Allahum ma je bu na pare amin wa je tu onu de ko eni won ma kilaye amin al baraka lan nabi wa Muhammad sallallahu alaihi wasallam Allahum ene Allahum amin awon jama'a wa mubaraki jama'atu Mubarak al mubarakin ko sin ka total baraka lai al baraka olon tin be lare ni kokon olon ma mu ko nbe amin al fawa tin je misana na al fawa ali yashao ali yasar kilani kilan akramakum allah an olon lo ko jo olon ma fi bi ni olon ma fi tu ka amin Albaraka Allah na Muhammad. Amin. Albaraka Olorun anu eto wa ni lugbe sanbi Olorun ma mu ko nbe. Amin. Amin. Ogbo eyin loba loba ijoye ijoye. Bale bale baba wa loto ni. Bene. Baba wa Alashe. Alashe of Ilashe Kingdom. Olorun mo sa ba duty. Amin. Amin. Ma ba yin je. Amin. Bale wa nibi Bale Ido Maroko. Ido Maroko. Bale Ido Oke. Muhammad Said. Akramakum Allah. Olorun mo sa wola won ni Olorun wola won fa. Olorun ni peyan da soro. Ni si fiyan sipo. Owa to ri pa yi na oye yin to fi sibe. Olorun ma fa ina kan labuku. Amin. Olorun wa wola pe ko pin sibe. Amin. Et tout pour t'en dire, tu n'as pas de Amen. Jamal, alors qu'on le bénit. Bale, Ido Maroko. Ido Maroko. Bobo Allah, papa, alors moi, ça va à Dieu. Amen. Moussa, ça prend les mots. Amen. Jamal, alors qu'on le bénit. Salam, Allah, alaikum, wa rahmatullahi wa barakatuh. Wa alaikum, salam, wa rahmatullahi wa barakatuh. Wa kone amdulillahi. وسلام على عباده الذين صفا الله خير أما يشركون وكل حمد لله وسلام على عباده الذين صفا الله خير أما يشركون ربنا أوصيني أنسكراني متك الذي أنا متى علي وعلى والدي وأني أعمل صالحا ترضى وأدلني برحمتك في عبادك الصالحين ربي أوصيني أن يذكرني متك الذي أنا متى علي وعلى والدي وأن يعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين وقالوا يا عبد الله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور وقل ربي أدهني مريا لأنسجدك وارجني مؤرجا أنسجدك
واجعلني من لدنك سلطانا نصيرا وكن ربي ادخلني مدخل صدق وخرجني مخرج صدق واجعلني من لدنك سلطانا نصيرا الله أكبر الله أكبر كل ما هي الله أكبر إن دين محمد وكتابه وكوا مكيلا وكتابه وكوا مكيلا الله أكبر الله أكبر إن دين محمد وكتابه أكوا وكوا مكيلا تدوب يا الله أكبر الله باتي إفي توبي جوبوتي توبي لولاي bi gba gba olohun oba oba to pataki gbogbo ti bi pataki lo laye ko wa si to olohun oba da laye ti o yo n to tobi nbe olohun yo ti tobi ninu eyan to olohun oba yo ti tobi ninu gbogbo nkan ti tobi olohun oba yi oni ka nabi wa muhammad sallallahu alaihi wasallam o ma je n to tobi ninu awon eda to da ninu osu olohun wa ti osu yi osu ramadan oni ko ma tobi ninu osu laye nitori n tolohun so kale nbe تنزار رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان ومن شهد منكم الشهر فليصم ومن كان مريضا أو على سفر ومن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما أدركتم تشكرون أتولى القرآن tọlọrun sọkalẹ ninu osu yi o fosu yi lagbara ọjọ ọjọba ninu osu alqurani tọlọrun wa sọkalẹ nbẹ naa gbogbo ọjọ aye la ma ka alqurhan amọ lọrun fẹ kọjá pé nu ramadan kọjẹ alekun alaye alekun agbọye gbogbo ọjọ aye wọn ma ṣe wá sí amọ tọba di nu ramadan yóò lekun òun ló bí tẹfù sí rí الله نزار رمضان الذي أنزل فيه القرآن نزل القرآن كلام به هدى للناس وبينات من الهدى والفرقان بينات من الهدى والفرقان من الهدى والفرقان بينات من الهدى والفرقان لو تريد كلوني gẹ́gẹ́ bí tọ́pìkì àwọn elétò òun ni pàtàkì ṣàká kí wá láǹfààní ṣàká sọ́rọ̀ nǹkan fẹ́ ká máa wéṣẹ̀ owó wa náà ni tó fi ní ká máa kọ́wọ́ bọ owó wa ká máa yọ ṣàká ń bẹ̀ marhaban wa aleykum salaam ọlọ́run pàtàkì yẹn ni ìtún wọn fẹ́ kábàá sọ̀rọ̀ lélẹ́rí alìsílám ọ̀nà tí erigun islam márùn-ún ni àkọ́kọ́ ń bẹ̀ ajẹ́rìí gbé ọ̀ṣọ́ba kan afọlọ́run
Eke jimbe. On est kakino. Eke tambe. Ita uzaka. Eri gwele ke tani sakamu. Enda fiwa ma anfani saka. Toriza ko iye awon eyan wa ti won je muslimi. Bi igba ti o fe so won dolosi ni. Ta ba nwa yo zaka bi igba to fe ko ba won ni. Mo so won asilana. Eyi ta elesin keji wa fi beta wa nu. Won e ran won leti ida mewa. Ko to fo lohun. Ko de to ba jo nse osun nu won. To ba ti gba ni o ti mu. Eyi ti o lowo tin ta woroso bonu won yo yo da mewa ni musulmi oni yo ara ko kan ti won yo tolorun fi ye o inu awon awusa awon arewa iru dangote nisin okanu bank ti nlo access bank en kan fun mi report to ngo ni 1.2 billion lo yo ni saka lodun yi ni bank eyo kan 1.2 billion o sinu o ma pin ma me lo fi si kia re kon ma pin o ti gba gbugbu account ti o pin si tori to ba ti yo sakanu o re sako yo re o sin to le fi kun o ba se tan to fe yo re mo lowo olorun o de joba si o oja to ba ti import o kan gbese le ni eyin o si gbese le municipal re o si ki wole billions o yo eyan ba je to olorun a gboro yo fun enti erosamu le risaka ohun ni pe alislam wa duafa ko sinti islam o fe lo lara saka o fe fi ran won ole lowo ni gbogbo awon ti o lagbara awon ole ti won lagbara islam fe ran won lowo awon ole ti o lagbara inu awon ole ti o lagbara ni inu won ni etam wa omo urukan o se won na ole ti o lagbara ni inu awon ni alai ni wa inu awon ole ti o lagbara ni bunu sabil inu awon ole ti o lagbara inu ole ruwa inu awon ole ti o lagbara inu ole foju wa inu ole ti o lagbara nu won la ro wa inu ole ti o lagbara ohun le yo je gbese wa nto so enuko kan wa dole ni pe omo oruka ko si nto so dole o sa fe ko awon bi eni al masakin ko si nto so dole ai ni nti ona ai lowo lo so dole ti be ni be ni ta ba lo so do fun sabil ki lo so dole o ti dajoji nlo lu ko ri mi to fe gbe bẹ́ẹ̀ni ta ba lọ sọ́dọ̀ ẹ̀rú kí lọ sọ́dọ̀ lẹ ọ́dọ̀ lẹ nítorí kò rówó tí ó fi rara rẹ̀ kọ́ sọ rẹ̀ bí ọmọ ni ó àbí òun lọ sọ́dọ̀ ẹ̀rú nítorí sàfọ́jú dọ̀lẹ̀ òun là rí àìrí náà nítorí sọ àárọ̀ di ọ̀lẹ̀ òun là yí lẹ́sẹ̀ nítorí sọ ń gbèsè dọ̀lẹ̀ òun là yí lówó islam ó wá fẹ́ pinnu ipe gbogbo àwọn ọ̀lẹ̀ yìí ẹ sọ wọn di alagbara eyun lo wa wo latara yi pe leisa leisal bir antu alu uju aku kibala li mashriki wal maghribi walakin al bir man amana billahi wal yawmil akhir wal malaikati wal kitabi wan nabiyina wa talima la lahu bihi zawil qurba olorun ni ke se bewun nikan lore pin si awon aye kan na wa to pe to ba daju ko be la de ni tin kirun na won o fun o bo ba daju ko be la da sere na ni won o fun o awon aye wo wa ni àwọn àyè náà ni yí pé. wàlá kí náà libi ramani amana bilwa. igbọ́lọ́ngbọ́ amana bilwa.
lahi. Ko gbo Olorun oba gbo. Wale omil akiri. Ko gbo jo kan igbo. Wal malaika. Bawa malaika gbo. Wal kitab. Gba ti Olorun oba gbo. Wa nabiyi. Bawa nabi re gbo gbogbo eleun bo so da imani. Wa talima la la ubi sawili kurba. Imo fe lonu. Atalima la ala ubi. Ase ke se ko kinun nikan lori. Atalmala la ubi fun eni to ni di owo lowo inu ore lo wa. Sawili kuriba. Wa bere re lati nu family re. Ore to se si ta ti family re njiya Olorun ni gba. Nba mala mo mini. Arabullah. Ara ta ni wa nba family re pe da ke ba ki awon alaji. Ora mi lo maka. E ba nki o fun mi mato e ba nki o ko le fun mi won si lala senu family re ore ko yi ni lodo Olorun Olorin to ba ko bere ore sawili kuriba ore mala ubi sawili kuruba gbogbo awon ole to wa nuran re awon oluti to wa nuran re gbe won dide wali owo to ni so won de eyan naro won ki wo de eyan wali adama awon ole niyan yetam ina ole lo ma oruka wa ale yetama wal ole ni nitori nto so odole ohun ni pe koni ya koni baba ma olorun ni eyi ti won gbe ka ti mo pin so odore ni ba mi fi naro re fi sanu re wal masakin al masakin ole ni won masakin eni ti o ri je to nkan Wabina sabili Olani Olorun ninu ore to le se temi Olorun o gbanu almasakin eni ti o ri na to nkan Olorun ni ba mi fowo ti wo fun ohun ba mi fi na ro re ko so da lagbara Wabina sabili Bona sabili gbogbo awon o ma keko awon mo to wa lori ajo ti won mo bi ti won ya si ti won si lowo to omo mi brilliant I lo lo je ka ma family re awon bi e ki won all of si somo odo lo je won ma gbe gba le lerika kiri ko won titi o fo won na ro won abeni kan tin tiraka gani fa mi olo masa ya fi e amen o se nkan kan ni odun kan to wa laye lo n fe se bedi o wa nu lo kon ba n wonu ilu gbogbo awon iya ti man taja leti titi ti won oni gbo nti o gbe le koju 1500 lo yo wa kojo ko sa ni jale yo wa ko si waju yojo ko ti orun si ma pa oni e lo ba hun sa 1000 yen be wa o wa employ o fowo na ro won ni to lohun wi fun onu ko sa fani kan nbo mala mumini anfani o sinu figo bo se kojo to le mu yan won na leye bobaku yo ba se ko wa sin to fe ti si waju olorun to wa de loba ara ninu ama to sore fun ni han wasailina atailin ama ti bere ama bega ko se ni to wu ko bere laye ara ni pin ni ina ni to sumo to e ko beere lowo re ni yawo re o rijo to ba lo opportunity to ri koni bi oyo ma na lo ni o le wa na ta to ba re o wa ni to o je mi ye bayi nitori bi se bi ohun to ni commerce ma se nti o fira ba o le fe na to o fi po to yi hun ibanu je ni je fun ogba pa ni olorun gbogbo eni ti mo ba kadara re yi pe ko ma beere ba mi fun wa fi ri ko bi awon eru ba lo ti fe rara re ko lo de ru olorun ni fun wa koma salata ko to wa kanun wa duru to lo n ka kale ko to kan irun irun ni kale lo mi ma ki gbogbo yo ko kan ma in ja ti pe wa koma salata wa ata zaka e ja pe nti islam foju won bi saka ohun ni yi pe o fe sanu awon ole iwa fe sanu awon ole ni wa ba mi lo ti suratul anfal ohun lo fa to je pe njo ti won jagun ti won wa ko nkan oro
ta nabi wa so yi pe ki won pin fa won sallallahu alaihi wasallam ki won pin fa won alai ni pin fa won ole ti won be ninu yin to kan na sahaba wa ni si tori won la fi logun ni abala lo foju bi na ti won jade le ni anabi wa so fun won yi pe ah ali tursakuna illa ala du'afa wa tansuruna illa bi du'afa ikum e olohun oba awon oro yin loro loju ogun o si ran yin se loju ogun ko tori nkan kan ro yin loro ko tori nkan kan ran yin se illa bi du'afa ikum tori awon olenu yin ni Dolan fi Dolan wa so ngba won de ori nbe ni mala mumini wala mu annama ghanimtum min shay'in fa anna lillahi khumsahu wal rasuli walisil qurba wal yatama wal masakin wa buni sabili kuntum amantum billahi wallahu ala kulli shay'in qadir ola ni gbogbo te ba ti ri logun te ba ti ko eja eja ti ma mu anama ganimtum min shay'in fa anna lillahi khumsahu olon lo ni yi ni o wa ku wa le rasuli igbe ija kan da marun tolon niyan wa le rasul inta fe lo nbe ni igbe olon anabi wa pin fa won ole lokanu sahaba wa nbinu islam fe ran ole lowo islam fe gbe ole bide ohun lo bi yi pe gbogbo ona ti an ba fi gbajo le ena ro re be ni to ba lo si suratul nisa o ri nbe la yastawi alqaiduna min almu'minina ghayru ad-darari wal mujahiduna fi sabilillah fi sabilillah bi amwalihim wa anfusihim faddala Allahu al mujahidina bi amwalihim faddala Allahu al mujahidina bi amwalihim wa anfusihim alqaidina darajatan wa kullu wa'ada Allahu lihusna wa faddala Allahu almujahidina ala alqaidina ajran azima ibataya kokode o gbe oga fa won ti won lo jagun lere awon ti won lo okanu sahaba lo wa se sakwa lo ba nabi pe a se bi ohun wa ni ohun olagbara foju lohun owo ohun na lo ole ni nje airi na lo so do le itori sakwa to se to lo ba nabi olohun ni etun ko e fi geli ululi dorari e fi kun ba won ati won logun ti won lagbara ti won se lohun awon geli wulo le dora awon ti o awon o le dara ni ti o lagbara lada te ite logun gba la nu ogba tori ke se pe won fe lo agbara re ni o si fun won latara pe islam o kita fo le ti o lagbara pe ba lohun nu o se dara agbara faddala Allahu limujahidina bi amwalihi wa anfusihi ala alqaidina darajatan wa kullan wa'ada Allahu lihusna wa faddala Allahu limujahidina ala alqaidina ajran azima olleni ni won fe pinu ohun la fa to ye pe njo ti asmao to ohun je muslimi iya re wa gba islam o wa di asiko ti won pin saka bi o si fun ya lowo nje ko le ro jeun lohun wa so yi pe ngba to ti ba mi lo mo lo yi ni fun saka o ni pin kankan owo temi ma
won wa lo ba nabi sallallahu alaihi wasallam ke da se asma'u nikani se be o kana sahaba se ta ko won lo ba na muhammad toju yi wa asma'u nikako oni na yahudi na meta ni won ti won wu iwa yan awon kan won fa awon adura fa awon fukara awon fun olowo awon kan train awon kan ama gbogbo apapata nje won ti gba islam ni won ti so pa won oni se fun won mo na lo ba nabi lo lo wa so aya kale yi pe Laysa Laysa alayka hudahu walakin Allah yahdi man yasha Allah ni ma na won o si lowo yin na Walakin Allah yahdi man yasha Walakin Allah yahdi man yasha Emi Olorun le mi fo na mo ba fe e se fita igbesi dajo o je te fun wa tu min khairi fali anfusikum Ala nze won te ba na fali anfusikum ire ara yin de na funa wa ma tunfikun illa bitigo wajhillah Sa inawo tori won ni te be na tori pe n wa yo nu emi Olorun fi woju re mi ni wa ma tunfikum min khairi yuwaffa ilaykum wa antum la tuzlamu Ọrun gbogbo ta ba se eyin na le lo. Ko se ni ti o gbesan eyin na le ma gbesan re. Olorun jo ye won yi pe e le tori pe gbesin. Ke wa pinu daada te nse fun won. Be ba fun won o ni bomi ti won fi fe ri won ti do lenu. Ena ro won. Islam niya. Latara be to ba lo si suratul mutana lowo sale nbi. Islam fe amoju to islam lo fi wo pe awon ti won no kan ninu sayyidna umar o won ni se joba lowo bo wa ri agbaragba kan loro ba agbaragba yen wa ntorowo o ra agbaragba ni ntorowo umar wa won yi pe o ntorowo o ti sin wa ngba kan ri ta sin your tax ninu owo re ko a di lonu ko ma toro bara je un abosi nlanda la se fun o ni itori pe joba islamu la wa wa nlo loni iwo sinu elesi wa abosi nlanda niyan umaru ba ni epinu eso o ti dole o ti dalagbara de amo dole nisin e ma tori pe joba islamu lo wa nta ke wa jo ku so le eso dalagbara alquran wa ba ki e pe La yanhaakum Allahu anil ladhina lam yuqatilukum fid-din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim Ala ni ko fun yo o seun Allahu yuhibbul muqsitin Gbogbo an ti o ba ti kogun ja yin die si yin ti won si fara ni Wa lam yukhrijukum min diyarikum O si le jade nle te n gbe ki won kogun ja yin Antabaru wa tuqsitu ilayhim Antabaru ese dada pelu won Tuqsitu ilayhim ese dede ese dogba dogba pelu won Inna Allaha yuhibbul muqsitin Eyi won Islam Ole lo fe ka so da lagbara lo wa bisaka L'Olorun fi wa so pe mi mo lowo Emi mo si fun yin To ba ti wa mu lo to lo me ni o fun se bo me ni o fun o Oro ponu ni pe tani wa fun o me ni o fun o mo ni Olorun lo fun e o wa le ro Olorun eyan lori Eyi to ba se fe eyan ni okan Olorun mo se Olorun ibo lo wa to ti fe se eyan na lo se ni an ba mo fun dajo sina yawo Olorun ni to ba yawo esun se bi yawo egbe re na lo ba sun lokan Olorun lara ni an ba mo si dajo po jale owo bo Olorun ko ti to lo mu we owo eyan lo gbe ni won dajo fun o ifi da pe dada to ba se fa won eda dada ni yo kan Olorun la na Muhammad sallallahu alaihi wasallam alaihi wasallam ana bi go ba je pe dar kiyama
eru ko kan olorun o ko odo bayin waju re o le lo yo wa so yi pe you give le abuda yo malkiya ma ti ben ya de we yusalu an arba'i salin we yusalu an arba'i khisalin ibi olorun na da ama be mo fe lo anabi ni bere ti o bi eru ko kan olorun o ma so yi pe ya abdi ya abudi talabtu minka alukumata wala mutotini iweru mi gba to nbe laye ebi npa mi juntu wa talabtu minka lukumata wala mutotini mo wa bo mo si ni o fun mi lounje o si fun mi olorun o so be ba jo gbira kan pe wa ngbo nbe laye ebi npa mi o si wa do re mo ni o fun mi lounje o fun mi attached to watalabtu minka asakiya walam tusikini mo wa bo ngbo nbe laye mo lo gbe ngbe mi mo ni di ko fun mi lomi o fun mi talabtu minka kiswata walam tukusini mo wa bo ngba to nbe laye mo ni di aso mo wa o mo wa bo pe o fun mi laso o fun mi bolon ba wa ka gbo kini yi anabi leru Mariditu walam tu'idini Mariditu walam tu'idini Emba ton belaye ore mi mo wa bo mo ni ko fun mi ni wosan o fun mi Bolorun ba ka gbe te ru o ma so Bolorun Jawabu li abdi dalika Eru o ma wa so bayi pe Wa kaifa untika wa anta rabbul alamin Ba mo se fe fun o Wa anta rabbul alamin iwo Olorun oba lo ba to da gugu aye patapata ba o le mi o se fun o wa qala jalla jalaluhu Olorun no wa da lohun ninu ola re pe amma abudi fulani marido wala mutu idihu Olorun ni se bi doctor ni o eru mi to wa bo to ni ko wo hun san to wo san ko amma abudi talaba min kal ukumata wala mututihi eru mi to wa bo pe o fun lo nje to fun ko amma abudi fulanu talaba minka sakia wala mtuski eru mi to wa bo pe o fun la so to fun ko amma abudi fulanu talaba minka sakia talaba minka kisiwata wala mtukusi o mi la koko e to gbe ngbe to wa bo to ni fun mi lo wo fun Ito wa bo pe fun la so o fun Lawa te ta un la ha lawa jari ta o inde wa na rabbul alamin Olorun ni to wa po ba fun won jo na ni Lawa ja ta o inde o ba ba gbogbo lodo mi loni Allah Ka ebe ni ni di aso fun o ma pe mi na lo fun eni ni di owo to fun emi lo fun eni ni di iwosan to fun emi lo fun eni ni di onje to fun emi lo fun ama gba to fun wa kilo fe de ba ohun ni pe to ba no meni ti o fun meni to fun o olorun lo fun o de apada sodo olorun ona to agba da apada lawon ede olorun wa ni to oba mo bo se da apada to fonu foran pe jemi o wa so bo se da apada o wa ni inama sadaqatu lilfuqara'i wa sadaqat ala ni ko ri ta npe ni saka lilfuqara'i o lo lawon to gbe saka lori won alfuqara awon talika ti o ni nkankan o fa titi ko tora won olorun ni mo wa fun wo lowo fowo ti mo fu awon olenu soda lagbara wal masakin awon masakin Ina ni to fun ni wala amilina liya awon asise saka inu eni to fun ni wal mu'allabati qulubuhum awon ti eselesin re to fe fi saka so pe eni re ni wonu islam to fe fa won wa ina awon to fun ni wa fi riqab awon eru ina awon to fun ni wal garimina awon gbese ina awon to fun ni wa fi sabilillahi fi sabilillahi anything gise olohun ko lona mi ma bo ba re yan tin ba gise olohun to de jolowo ko ra bi ese ran re fowo na ru e to ro won o le raye se nti won se hun ma ile 1 billion ati ni soro awon ma ni dola la robi awon labawa ni to ba dinu ramadana bayi ni gbogbo awon aima
amọ imamu ti nbembe billionaire ni won en tori aro mi ti yo saka nu awon larbawa ni awon emirates omi yo saka 10 million dollars ti o gbe fun mama ram nipe owo saka ni eyin ni e ma awon te pin fun tolo ni e pin fun kawo yo ni ti wa awa tun baje nbi fun re ni ore envelope ori book ayo akojo yo wa no ma gbe 5,000, 10,000, 20,000, 50,000, 25. Ah, so any tune, need to go. E yito ko fun kilo fe to se nu aye won. Kilo wa to se kilo fe yi pada. To a pe eyan merin lo fe mu lodun yi mu. 500,000. Abi gba eloni yan gba 5 million. Lo fi se lo de yan. Wanagba. Baba n do ri tun bo tun sa mo mi. Gbogbo eleyi la won ti mo. Ama bi le lai bo ba la fa tin be run ran re. Ti o lona mi mo n to hun se nu ti wo si ni. Fi ti wo ni hun na ru e. Tori bi to re ti koko bere nu. A se bi Olorun o bi o le ba di yo gbe nde ari kiyama. Je ki ti le re koko jo loju na ko to lo ta. Ti won se ma so pe da kun ba mi ki o gbogbo eleyi la hausa ma jo wa lo won ma ore mi kan be afani o wa wa le hausa olorun gba fun dada o wa di ramadan e bayi na won odun die seyin okan nu hausa lo wa da we wa ni ma lamu ni awon omo kewu awon ajema lopo yi e lo ba gbe rice trailer kan fun e wa gbe jeep yi fun e fun 5 million Allah ko ma fi gisi Olorun so rice trailer kan insha Allah kisi Olorun ba ko ma du ti wa nle Yoruba bi ko ai dagba debe ibe ro Olorun we debe imani wa ke debe Olorun na ti jisi Olorun e fi zakana ro won wa bi ni sebi ama keko awon mojo na fi zakana ro won farida ta mina la wallahu alimun hakim Olorun ni compulsory ni ke se pe to ba fe o dandan ni saka o oro yen ni ke se po suna pe ba wi mo le yo bo ba wi mo le ma yo nitori to ba ni to ba ti yo ibere ta nabi lorun wo bi onjo gbe dar kiyama o ni bombe ibere un ibere elekeji ni pe to ba di ojo gbe dar kiyama wa yasalu ani arba'in qisalin ana mi ko se lorun ni bi ibere merin emi je kan yo bi emi o Allah yo bi wona ibere merin ni o bi eni kokan ani umuri fi ma funau mo fun ole mi eri kile mi hun tan si fi ma afuna emi ti mo fun ori kilo tan si wa shababihi fi ma abila moda oduri oduwo latodo re o wa gbo eri kilo gbo leleri wa ni ilmi masamila bi mo fun oni mi ma kini nkan to fi ma na se anabi lorun wo bere wa mali min aina kitazaba wa fi ma anfaqo to ba farabale wo hadisi yan o ri polowo lo daranju ngbati olohun fe soro emi ibere eyo kan ni mo fun olemi idahun re ki lo fi se eyo kan ni wa shababi bi ma bulahu oja odun wi odun wo o wa gbo idahun re eyo kan ni pe ki lo gbo leleri wa ilmihi masamila bihi ba to do do ni mi ma ibere eyo kan ni idahun re ko je eyo kan pe kini to fi ma se so npo di meta npo wa do do lowo wa mali min aina kitasabahu wa fi ma anfaqo Olorun adodo lowo o wa ku bere to lowo anabi to Olorun oba bo lo njo bi da kiyama akoko bere pe ibo lo ti ri akoko bere niyan
agogo bere ni pe mi ni aina kitasabawo ebo lo tiri wa bi ma anfak wa fi ma anfak ebo lo tiri leyin riri ngba to ri tan ebo lo na si o ri pe toro o pe meji nitori bo ba wa le fesi bo se ri tenu nko e tori ko solo na to fe so bo se ri to ba po lo ndo le ri pe bo le ti ri ko se ti o wa le jana nu yin o eyin na ma be se ri ko da ni ti ti osu e lo salary re to fi wa di billion mo lowo iwo to nsowo si toro ko bo ti won ni o je nbe yin na lo wa di billion lo din kan mi mo lowo olodun wa ma yi pe riri mu ko yi si lo bi e keji wa tolodun so fa nabi pe usmiam walihi sadaqata tutayru wa tuzaki biha olodun ni force won force awon olodun gba owo lowo won sadaqatan ko ma jesa ara ko ma jesa ka tutayru wa tuzaki biha tutayru ko le fo won ma to sa kin bia ko fa won atowo won ma to ba ti wa gba lo won wa salli alaihim wa sadua fun won inna salataka sakanallahu salli alai bo ba ti gbowo dandan ni ko sadua ama bo ba gbowo bo ba sadua o lebi o ama o ba igba o ti doran olodun ibi to ti ri yan anabi olodun o bere to ba bere bi o ti ri tan yo wa nigba to fi ma anfaqo fi ma anfaqo anakumullah ibo lo wa na si bo ba wa le salaye bo se ri so tun ni le salaye bo se na fọlọhun yo sakambe e ron ba ke yin ti won fe ka fi saka se nu islam ni pe won fi a fi pinu o si ka so le di alagbara ko wa seni kan to ba te lati olohun ti olohun ba pa pe mo fe ke se bayi to ba fi se yo gbesan ki se run nikan ki sa we nikan awon kan wa yi lo quest lo ja so ninu topic odun tantric lo yi pe al islamu walikuluku iwa lesson to ba ti ni wa o lesson iwa ni gbogbo ile to lon treat yi mo fe ki wowo yan da e ma puro mi olohun e ma puro ma mi wa asinu fabta gifi ma ataka allah daral ahira wa la tanzana zibanka min ad-dunya wa asinika ma hasana allah ilayka asinika ma hasana allah ilayka ni ko olohun o si daada si ko daada pada sodo re wala tabiq li fasad fi al-ard inna allaha la yuhibbu al-muhsinin olon si wa leru ti ogbo ti ogba ani eru ti ogba ti ogba olon si wa leru ti ogbo ti ogba olon ko si wa ni eru ti ogba ti ogba ma si wa leru ti ogbo ti o ni gba ma se wa ni eru ti ogba ti o ni gba albaraka la awon eni olon albaraka la awon eni olon gbo awon tolon ti fi yiyo sakaro lorun gbo awon ti olon ba ti fi yiyo sakani ro ni rorun to fi ran lorun olo madun won lada re olo madun won lada re gbo awon ti o ti le ma yo gbo awon ti o ti le ma yo fi yo re ro won lorun fi yo re ro won lorun ola nabi muhammad ola nabi muhammad gbo awon ti won yo fun na gbo awon ti won yo fun na ya ni ode po eni ti o le ma yo ya ni ode po eni ti o le ma yo albaraka la awon eni olo albaraka la awon eni olo madun won lada islam madun won lada islam lewa ku madi wa ku lewa ku olo madi wa ku ale ma yeye wa won ale olo ma yeye wa ke wa ma je wa ya ke wa olo ma je wa ya baba wa lo ba lo ba gbo baba ala mojo to yin baba oloto ati olori won baba oloto ati olori won ala nduro ti yin ala nduro ti ola won eni ola ala eni olohun ola won afa ala won afa ola won afa ala won afa allaktana majana wasaktana majana allah marshiki fakwa fi dini siyadata fi ilmi
سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين والحمد سليمان بن سليمان بن سليمان بن سليمان بن سليمان بن سليمان أتوكل النبي